حسيب الله ونعم الوكيل نعم المولى ونعم النصير حسيب الله ونعم الوكيل نعم المولى ونعم النصير يا الله حسيبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير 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 نعم المولى ونعم النصير حسيبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير حسيبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير الله حسيبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير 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 الله حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير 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 هلا حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير ونعم الوكيل نعم المولى ونعم النصير حسبنا حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير حسبنا الله ونعم الوكيل الله نعم المولى ونعم النصير حسبنا الله ونعم الوكيل الله نعم المولى ونعم النصير الله حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير
حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير. اللهم بلغ روح سيدنا محمد صلى الله عليه وسلم تحية وسلام آمين صلاة ترديك آمين وتردي آمين. وترضى بها عنا يا رب العالمين آمين آمين أسيامي جاك دادا آمين أسيامي جاك دادا آمين نعم شريف بري. فبأسمي اللهم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اللهم صل وسلم وبارك وارحم وترحم على سيدنا ومولانا محمد صلى الله عليه وسلم حتى ترضى وإذا رضيت حتى كانت ملهما في علمك وزنة وعددا وحتى تعلمني أسرار حكمتك وتفهمني جوامد كلماتك وتحفظني جوامع كتابك وتفسير آياتك بحفظ إنا نحن نزلنا الذكرى وإنا له لحافظون اللهم افتح لنا كتابك وسنة نبيك ظاهرا وباطنا وارزقنا العمل بما بجاه ذاتك المقدسة اللهم آمين. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم أجاجوي. بسم الله الرحمن الرحيم قبوا مسلمي awati anbe ni asko istijaba yi tambe lasko gbugbu adua yi ha e ba jenu wa papo a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim a'udhu billahi minash shaitanir rajim بسم الله الرحمن الرحيم جماعة جاجويني بسم الله الرحمن الرحيم جو تفسير تامبابو لاتي جوي Afẹ́ so lẹ́nu àti so. Àmọ́. Ọ̀rọ̀ Ọlọ́run ọba. Ẹ gbọ́dọ̀ kójọ tó báyìí ká má fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ra wá. Bẹ́ẹ̀ni, ká má gbọ́rọ̀ Ọlọ́run ọba. Sọ tí mo sọ. A gbọ́dọ̀ kójọ báyìí kí wàá báyìí mú àgbà ká má fi ọ̀rọ̀ Ọlọ́run ọba bọ́ gbogbo wa. Nígbà tí Azrael fẹ́ pa Nabi Muhammad sallallahu alayhi wa sallam
o wa dodo anabi o dodo anabi sallallahu alaihi wasallam lakuma si asalatu dada ma se bi to ma ta omo kan wa loke nbe tin soro bi omo ta soro bi muslimi gidi kadua re o le gba ma si jeun re o jakede bi ma pelu wa ma kochi yi se si re pada ki to daru le ba to laye re nisinisin ese amen fun amen ah un ta joko lori e loni koja ko ma da fenu ko ke se amen amen nisin bi ta joko yi ati se asbunallahu wa ni'mal wakeel 2 million allahu akbar 2 million. Awa fi Quran meji gbe lese. Awi Quran meji gbe lese. Ah! Odidi al-Quran. Asbunallahu wa ni'mal wakeel 2 million. Million meji. Quran odidi meji. Quran odidi meji. Dakun. Dakun. Ni le mi pe adua re ti gba ati temi na. Amen. Alhamdulillah. Azrael wa ba na Muhammad. O wa ba Nabi Muhammad. Un bi. Emi lo wa bayi. Aba wa ba latada. O tin jana na no. Be ni. E ri ta la omo yin aje. Tori pe o fe ya wa. Allah eyin ne ba wi a Jamaa wa un te yin o se ti o mo weyin fefe lofa Allah wa se lase gbe won se lase gbe ale ki wo se omo ni mo fe da mi lo jere a'udhu billahi minash shaitanir rajim Azrail wa anabi wa bi Azrail bismillahi arrahman eh yoba nabi re sallallahu alaihi wasallam jida zahira am qabida qabido to re tin kole oni owa kimi ni abo wa pa mi owa kimi ni abo wa pa mi kele mo pe ku easy lati ku Allahu akbar odidi o nse la ni mbere ba Iwo lo wa se. So wa se bo ti se ni abo wa kimi. Oni mejeji mu ba wa. Oni meji na mu ba wa. Emi pa yan kin mo ki, emi si ki yan kin mo pa. Oku gbalejo mi. Be ni kin ma ki o temi lo. Bo fe nsoro, nsoro. Be ni. Bo fe kin soro, nsoro. Be ni. Ewa sadura be wa se wa si gbogbo e. Gbogbo e. Jama. Naam. Ka tu ka lo ni ba nkan ma gbo nkan kan. Ka ma gbo nkan kan. Ko tun ba mu. E tun ba mu. La fi sare si al-Qur'an ta se ati asbunallahu wa ni'mal wakeel. Oni mo lo wakeel. Million meji. Because ese wa po ko ja ka se wa ntara ka dide. Be ni. Avi ka lo wa olu to le lu ese wa wole. Olu to le lu ese wa wole. Avi ka wa kan. Te ba n gba ojo ni ma pa kini kan eku. Ojo to ojo ni. O to ojo ni. Ko do ojo mi ko le mu oru lo. E le mu oru. To ba ile ro ba to wu oru le ni. Yo da ko. Ojo to ba to ojo tara. To ojo tara. Ni mu ategun to da wa. Ni mu ategun to da wa. Avi ka dua o po. A ti se koja rederede. A se koja rederede. Avi ka dua o po. Mashallah. Asifika dua wa ogba. Amin. Kila bara wa soloni. Wiketa ti wora ye wi. A'udhu billahi minash shaitanir rajim. Wona ti hoju. A'udhu billahi. Zuwa ho. A'udhu bil aweni. La akbar. Bele. A'udhu billahi minash shaitanir rajim. Kila verso
Bismillah. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahi. Esyum. Rahman Rahim. A'udhu billahi minash shaitanir rajim. Barkoki. Bismillahi Rahman Rahman Rahim. Akibaba wa lofa. Ka biyesi o. Afolonki. Afolonki. Avi Qurani ki Olorun. Avi Qurani ki Olorun. Atanabi Muhammad. Atanabi alayhi wa sallam. Muslimuddin, a'udhu billahi. A'udhu billahi minash shaitanir rajim. Aki yin loba loba. Bismillah. Loba faji. Baba wa gbeku. Enaku ti mo ri baba, baba wa laho. Baba elayin jare. Baba wa olu. Baba wa walobo. Baba wa onikoko. Onikoko. Baba wa olopanda. Baba wa latanda. Honorable Hassan Oyeleke. Alhaji wa Abdul Wasa. Egbo. Yinka Adebi. Adebi. Unti ki Alaho. Emo kanu mejeji. Kinkin abi ke febi. Eh? Mejeji. Na. A'udhu billahi minash shaitanir rajim. Ya Basil, no problem. Bismillahir Rahmanir Rahim. Kabezi pelu vete nisin o gba yonda ejin o lole odun loni. Kan lo ma dana kale. Asele odun moki ore gomina gba ta ba elo soju melo olola julo ba ni bi nisin inshallah e po lohun to bi allah akbar so da ki ma bo lori re sore o be ni won da pupo yo wa laye re o da enan ba sore lo ba ti eje lo ba ti eje won ori oleyin ni o dari afeyan lote ti ogun yin je an lusa eyin je olofo ten binu awon ologo e wa je mole ten bi taya oko tin orowo paaro rua rua eyan se binu olorire eyan se mo binu olorire jama leke leke ti o ba tele malu koni yo e ni yo ebi ni o paku ebi ni o paku won le ya dipo to ga o wa sasan tan iwo ta ko le tako abi o wa oru itaka e ma wo governor yen ajele primary school o wa lo ba pe emi ni ta jo gba bolu sanu mi o si wa bi to tin hele je bi adie doni allahu akbar ori re o da o ori re o da won si ti get ye be ni an tan tele o kwada eyan bo lori re sore ni eyan ma bo lori re sore ni wa man jala sa ومن جالس العطار طاب بطيبه ما با جوكو تي نتوراري تو جوكو تي يا غاريبي نتوراري نتوراري كو ما را سا ما را توراري ما را توراري كان جوكو تي نتي نتا جوكو تي ايغبا تي او با دا لكي ني وانو ما سي اورن توراري اورن توراري ومن جالس الحد dada la qasawaida ene ba si la jogo ti alagbere ojogo ta la ti nfi na alagbere onu orun ewuri bodele be ni ohun kin jorin o si ni o ma run o ni o ma run be ni ko di meni to yagbe ara iwo ko yagbe orun igbe orun igbe e lo wo lori re te ba rin esesa e ti won fa yin lapade bi orire orire otete din to be ni enne gbugbu gulabi aso labi aso o sin bi totori kosi
Atẹgun Albarika o ni fe si o. Mo ti fe. E je so kini kan fun yin loni. Igbo ta yin wo lọ kan te ro po din ko di. Igi nla nla lo te owo. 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 Aye eyan kokan ni o da fun. A lo di mo won. La na o fi da. La na o fi da. E ma toro pa yo da fun o ka ri rara. Rara. Ami nbe ti o ba gbigba de lo mi ko le ni lari. E ni lari. Iwo lo kan patan ori buti. Lo patan ori buti. Koleba agbagbe osi. Koleba agbagbe osi. Ati se ati ya. Ni to bo omo le bi egbe su. Be ni. Mo ko re gomina o. Ore gomina. Gomina na lankin. Gomina na lankin. Tori ngba ta ba pe kiribo to a pe kiribo to. Be ni. Bo ba gbe oro fun ato ga te won tun na tun foro lo pe se ka se. Se ka se. An ru won lo soro baja. Be ni. An na ni e joko. Be ni. An ti no. Se a le ma soro lore gomina. عليك بأهل الخير إن شئت صحبة. Olu wa ton be nibi. Ton be nibi. Bi a ti joko yi. Won ma nti le so si gomina o pe we mo tun ni meeting mo ti pada. Allahu Akbar. Ore ni o se baja. O se baja. Baba boro Olorun ga ja Olorun o react si oni si. Be ni Olorun o binu si. Yo wo ki mo lori nisi ni. Be ni yo han le mo. عليك eyan meta lo ye kin o feran julare olowo lo ye kin o feran julare olowo gbiyanji kori yawo re sunma kori yawo re sunma ko le wa mo bo le pe mami o pe mami pe mami ran ni bag ran ni bag o ma je nlo o ma je nlo turu kore na o ni ja lenu re mo ba ko ni ja ko ni ja ani e ti fun ni nkan we ni e ti fun ni nkan ma fun o ma gba para lowo yin o eh so lo si ko janu olowo le yawo won lowo be ni number 1 ki si assassin number 1 ni assassin ko bo ti rinu ni bo si rinu happiness won nu idunnu won nu idunnu won ni yen e ti fun ni nkan odun a mu fun ni nkan we na se won ni sodun ni yo tun sodun yo tun bo gba mi yo tun bo gba mi iwo lenu gbangban lenu gbangban oga re nu ko ba npe yawo nlo oja o wa lo sagba re lo sagba re mi o ba yawo yin gba se odo yin mo ti gba ah beni o ti yo o ti yo alayka bi ahli al khair in shi'ta suhbatan baba rojo ah meta to ba mo olowo ri dada olowo ri dada koda yan lo di sa ti feran yawo re sa ti feran yawo re yan lo di ma kiun gaga da koja elesa koja elesa wa lo do ba le fun yawo e o ma bi o ti mu omo le ibi ti were ru o ti gun be ni ibi ti o ti le kon re nibi ti le ma mu ode to ba lu ode to si agbara kale eh e ma fo kan mi o ki lo se ki lo se ki lo de ki mo si mo fo Olorun be o emi le se mo ni ka fun mo boyen ni moto ta agun mo yen se moto na lo je fo kan si hello wa gboko wa gboko alayka bi ahli al khair in shi'ta suhbatan kabiyesi fafi suhbati mo se di mo so yen arital qalfawaida e je n fi kini kan gbe lese ni kini kini se n pe aisha ya wa nabi abubakar lo bi to je sabi anabi to je sabi anabi awon an soro njo kan aisha wa soro to le sa anabi o soro to le baba re ba fo ni eti allah anabi ka koyin si anabi wa koyin si olorun ta so lo ko ni ko soro mo ko soro mo oro woni o si anabi lo si na mi o si na mi ko ni nto won alo anami o lu mi ore na gba leti eti mi ti le ore ti mi to le ni eh o le mi mo bi o la mo yawo mi ni amo yawo mi ni eyin te mo jo ri yawo oga yin e ti sofo e ti sofo a senior e ni school a senior e le we ah ya je o ya je o wo baba ntan itan osi itan osi itan to ta olosi e keji ele e keji se fe gbadun lowo eni be ni abuko okun mo lo e da mi lo abuko okun mo lo e ma bo mo re sawada e ma bo mo re sawada o ti je lo o ti je lo a jibade jibade egbo mo ba sawada mo bo mo re sawada tori omo lokun emi omo lokun emi omo ledo omo ledo omo ni fuku omo ni fuku olorun fe ni o si ra omo re ni ko gba o omo re ko ah o wa ni edo kun se gbe contract yin ada mo ti yawo re latana mo ti yawo re latana e se te ya emi le o ya emi le o ya
ofe fo omo mi lori abi o ti bere bi no re mo ti baba chief esa baba chief ojo mo baba logun baba wa asolofa ba se gbo ojo yi asolofa gbogbo agbegbe mo kiri akiyin bo lo wi alaika bi ahli al khair gomina ko wole eta sohbata ففي صحبتي الاخيار تلقى الفوائد على طول ومن جلس العطار تقدمي به سبحان الله والحمد لله استغفر الله لا اله الا سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله بديري. لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله إيه سيقول أن توبي الله أكبر جماعة وا جماعة وا سيديك يا الله وفرنا رو الله وفرنا رو Monki ore gomina lowo chief olu chief olu mo wa nigba to be to saju melo be ni gomina o wole gomina o wole olorun wa ni nto wiun mo bo gba be mo bo gba be excellency sir no mo ni be yen ba fe gbadun olowo to fe gbadun olowo to fe gbadun yin be ti wa yi to fe gbadun yin be se wa yi
to fe ma jeun ayo to fe ma jeun ayo to se fe ki won da titi adugbo won to fe kan da titi adugbo to fe nisimi fun ko ti eyan meta ni ko sati mu lore eyan meta ni ko mu lara yin lara yin lo je ma wo onu e te moju ori iyawo oga yin eh le ri promotion oh le ra gbega because idunu oga re lo ti pa nitan lo ti pa nitan o ogbodo feran iyawo eni to ba gba fun ko feran iyawo e awo gba lawo mi lawo mi bi mo ti wa inisin nte baba mi so tin ba yan ri san mo len to le mu mi mo le nu yara tin gboro gbin be ni o tun wa masko ti o wole si mi la to le kan so ti o wole be ni o tun wa la be ni alagbara kokan iyawo wa lo moju wa Allahu akbar obi tobi lati fi be eyan lati fi be sugbadun to le gba lara iyawo ko dodo obi eh dodo obi eh gbo won lo mumuri ni omo taste e mo be ni oh mama oh ma don e mo ami ten johnson lowo yi johnson lowo yi adun tin sele lowo lowo nu adun tin sele lowo lowo nu bara hun oni oho ya do le bo oho yin to fi le bo oho yin o lobi to wa responsible ni be ni oni yawo gidi nle nu o ni yawo gidi ni o ni bi to bi ri ade tun gboro ri amo tun gboro ri amo obi ni o mo ri odojo ku re ni o mo ri odojo ku re o gboro pe ya re lo wo sokoto fun keke ko wa yo abe mami o nbo o awon ologun fun o o ya were nu عليك بأهل الخير إن شئت صحبة إليكجي لو فرن مو غاري لو فرن مو غاري فرن مو غاري فرن مو غاري كودا ما فوا دو غاري لكاني بوبو مو تو غامي بي اولون جي وون دي او تي راليرو او تي راليرو او كونكو جيجي نو مو غاري فن لو سكول لو لي بي لو بابا ري لو با غباسه oga re kekenu oga re kekenu o le ma gbo mo oga re korun ko gbe korun yo ma wo onu glass ki o kare lo gbe moto to wa lagba la yin ma gbe lo oun ko se daada fun idunu re lo se daada fun idunu re lo se daada fun eleketa lo wa eni ti oga re ba feran mo ba fe oro re gomina na ni lo de beun mo ba fe te ba fe ni ti mo fe koda rudu si mi oni o gba ole ko mama be ni ori olugijanu e gbo pa rojo ti se si mi temi na ma se si kabiyesi nto ti san ma ba ti atmosphere ba fe gbona die lati ni kabiyesi e dako se mo le wa ri ene kan ti jin sofinu abo ni eh laya gun meje se pe kun le meta ni kun mu wa so di 21 wa ni gini imam kilotunde lagbaja oh mo ti ni ko lo ma jode waju re kilode ten 8 eni to ga yin feran abi kilode ten ko ya o wa lo ri contract igba leyin igba to so mi ti we won ti pare ore ninu le an ti pare oro pe ba ba gbo mo iga yo ri afin yo mo ri afin gugu ani o la fojudi gugu wa ni tele eyin te mo bi te ti subu ni so fun lo ni be ni pelu itan o si ton gbe ka iwo ti kadara o gbe ti o gbe o wa mo jutan lo o mo jutan lo o ni tani a jo gbadun go pelu governor kan koda a ma gba bodu agba la won be ni igba to ti wa dipo to ga nko o ti dipo to ga nko awa ki olola julo wa aki olola julo wa ololufe wa en to ba ba ni so mi eyan di eyan lo fe ki eyan o jeun pe laye gomina lankin otunla ni gomina ro pa pari e ma gbo o Allah kabisi wa nso lana pe ola ni gbogbo nti fe so lena si ye ti Allahu akbar lati wa dun wa nu lofa emi o ma ro o eni fe ni la fe o en fe ni la fe
ẹni bá fi àlàáfẹ́ o. Òun là ń fẹ́. Tọ́ bá sì fẹ́ ìnáwó wa ń jágúà. Ẹ wàá wá ẹ máa wo gómìnà very fortunate. Ẹ wàá wá oníta ṣe àṣùbọ̀nà ńlá wà ní ìmọ̀lẹ́wà kí 2 million. Mílíọ̀nù méjì. Àti ṣe lónìí. Àti ṣe lónìí. A fi Kùránì méjì ṣe kútùbà rẹ̀. A fi ṣe kútùbà rẹ̀. Lẹ̀yìn wá wá. Lẹ̀yìn wá wá. Abẹ Ọlọ́run. Abẹ Ọlọ́run. Mùsùlùmí Udi. Akíramakun Ọlọ́run. Sa Alituka. سألتك بالكتب التي منك أنزلت بابا ميكو عليجو وبالمرسلين المنقذين من البلوى أولاً ولا الكتب السماوية الله أكبر أوانتي راتي سياقبي لكو سما لوتيوا سما لوتيوا Agbile roko Salituka bil kutubi lati miuka unzilat Gomine mo fe ka gba pelu mi aye peju la joko yi aye peju la joko yi gbogbo nkan lo kun bi loni gbogbo nkan lo kun bi ile ni awon ti body won fuye chen engine to wo nbe laarin ton engine to wo amakan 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 makan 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 ah tolorun reti pe nki lo fe so ki lo fe so O da kilo n ro lowo. Kilo n ro lowo. Wola awon to kun bi. Wola awon to kun bi. E gbagbe e, oju sagbo oju o. Allahu Akbar. Ka to de bi laaro yi, awon alejo ti ti. Won ta fe nu bayi. Won ta fe nu bayi. Asbuna lowa ni mo la ki 2 million. To go Nigeria ba se won resolution fun Nigeria. Be ni. سألتك بالكتب التي منك أنزلت اسي جلون نتاما اسي جلون وبا نتاما الو نجاي نتاما وبالمرسلين المنقذين من البلوى الو ولا هو جسره الو انكو ولا هو جسره توجو ادنو اسو توسي جيورو توسي جيورو Osu ni koro. Osu ni ero. Osu fun anabi Yunusa. Fun anabi Yunusa. Olorun lo gbodo oro. Olorun lo gbodo oro. Awon ta la won minal balwa. Awon jise Olorun ma fi ni won isubu. A ma fi ni won isubu. Eru ipo. Eru ipo. Gomina eru ipo. Eru ipo. Eni to ru ti yawo ato ma gan feli. O feli. Ka to wa ru gbogbo aye e ni feli. Amin. Wa bi ila ulama ila amilina bi ilmihum Olorun wala awon afa ti en lo imo won tan fi se bi en baba yin alaji agba Allah bi Sheikh Adam bi baba lagbaji a ti en bi ni dako a jin ko jin ko afa jin ko jin ko afa wa bil awliya salimina min ad-da'wa Olorun wala woli wala woli Àwọn àyànfẹ́ Ọlọ́run. Àwọn àyànfẹ́ Ọlọ́run. Ha gómìnà. Gómìnà. Wọn ò mọ ìwọlé àyànfẹ́. Amínà. Lẹ́kùn kan ni o. Lẹ́kùn kan ni. Ha lè tú nǹkan palẹ̀ ni. Lẹ́kùn kan ni fa gbogbo èèyàn kò lè wọbẹ̀ o. Gbogbo èèyàn kò lè wọbẹ̀. Àá. Àá kan wọbẹ̀. Àá kan wọbẹ̀. Wọ́n dépò kí lọ fẹ́. Wọ́n dépò kí lọ fẹ́. Wọ́n dépò Anna Indazon Abdi bí. Allahu Akbar. Tẹ́rù ìgbà tí ní ronú mi pé ọlọ́ni mo ti dá lóhùn. Ọlọ́ni mo ti dá lóhùn. Wà bí ìbáyé ti wà màsàá wà zàmùzàmà wà sọ̀fà. Ọlọ́run wọn náà tó dé sáfù ẹ béèrè tẹ́ ẹ fẹ́ kí n fún yín. Béèrè tẹ́ ẹ fẹ́ kí n fún yín. Tẹ́ ẹ bá béèrè tún ni. Òun tún ni bẹ́ẹ̀ bá tún béèrè. Wà bí ìbáyé ti. Ẹlòmí ò dé pọ̀tán yóò lòun ò ní ìdíwà mọ́ ni. Bẹ́ẹ̀ ni yóò lòun ò ní ìdíwà mọ́. Ẹ fi karama yín sáhun sí wa. Ẹ fi sáhun sí wa. Ọmọ ọ̀fà kọ̀ọ̀kan táwa náà ń pè tí ń buta sí alẹ́nu. Tí ń lo fún sí ẹ la. Bẹ́ẹ̀ ni. Gómìnà ọwọ́ yín ń bẹ lára wọn, a tún kún ọ́n bọ̀ rẹ́gẹ́dẹ́. A tún kún ọ́n bọ̀ rẹ́gẹ́dẹ́. Mo fà á sókè. Ẹ wà fà á sókè.
وبالبيت والمسعى والزمزم والصفا ẹmọ̀kú àmójúbà. ẹmọ̀kú àmójúbà. ṣé ẹ mọ̀ pé tí yẹn bá sọ́dí yẹn dáadáa ọmọ n tó fẹ́. ọmọ n tó fẹ́. mo sáré pé sọ́mọ funfun lónìí bàbá mi àwàdà mi náà bàbá ń retí àlejò wa kan. aláwọ̀ ṣé sọ́mọ funfun lónìí ó funfun. ẹgbọ́n obìnrin kan ní kábíyèsí gbé ara mi. nígbà tí a bá mú ìyàwó bá bá yẹn tí nìyẹn máa nù pé ẹ tètè mu wá ilẹ̀ dákun tètè sú. ilẹ̀ tètè sú. wà bí báyìí ti wà lọ́mọ sáà. nígbà tí ìfọyàwó àkọ́fẹ́ wọ́n lọ́kọ̀ ìyàwó yìí sílẹ̀ mú lèmi lẹ́kọ̀ọ́ bá èmi ní kí n gbọ́ àjàgólu yóò jábọ́ mo yá apaná bálọ̀ mi wá wò lọ́ọ̀kan mo ní wọlé ọlọ́run bá ń kájọ́ lẹ̀ kíákíá. wà bí báyìí ti wà lọ́mọ sáà. wà zàmùzàmù wà sọ̀fà. nìkọ́ ul àhíbà nínú tí máa mú kẹ́mi ogun kí ẹ máa pàdé ẹni tó fẹ́ràn. kí ẹ máa pàdé ẹni tó fẹ́ràn. ìbànújẹ́ rẹ ó sì lọ. ìbànújẹ́ rẹ ó sì lọ. bilbaiti. ẹ dákun. gómìnà. gómìnà. ẹ tún wá wọlé ẹ kó da gírì bá wa. ẹ kó da gírì bá wa. àwọn tó máa tẹ apá bí ìdun ẹkún ọlọ. ẹkún ọlọwọ. kó kọ́ fún lu ẹni búùtù. kọ́ máa pẹ́ dákun filamida ọmọ mi òbí sí. wà bí báyìí ti wà lọ́mọ́sá wà zàmùzàmù wà sọ̀fà. very humble. very very. very kind. وبل حرمين كبيسي امنين من الاسوا موكي اتانتجوا اتانتجوا مو في لوبا لوبا كي ابي لوبا لوبا كي مو في اون توكلولو اوفا كي ابي وان كي ان انا لري ان لري ان جوي اوفا غبو ايان اوان اغبغبي نا ني غومينا وا نغبا تو با تا تون نا يي دي غبو بي تي دا تيتي دي ان اجوكو وان ان اجوكو وان اي ان اروكو وان ري ẹ jòkó. ìlú kọ̀ọ̀kan ni wọ́n lábẹ́ ọ̀fà. ìlú kọ̀ọ̀kan ni wọ́n lábẹ́ ọ̀fà. ọlọ́tẹ̀dá mo láìkì ọlọ́tẹ̀dá. bẹ́ẹ̀ ni wọn ò fi para. èmi náà mẹ́mí o. ọ̀rọ̀ títì mo sọ. ọ̀rọ̀ títì ni. ìlú alátẹ̀dá sì ni kókó láti ṣe kí ni. láti yà. títì ẹbí ẹ ó sì já sọ́fà náà bó o lọ wí jèrè. wà bí ilé báyìí ti wà ìmọ̀sá. jẹ́ǹgbá látẹ̀dá. kò ní nínú ìjọba lọ́wọ́ tó pọ̀ mo kàn wọlé wọn sì járe báyìí. ó ti tán. ẹ kàn gbà kọ̀rọ̀. wà bí báyìí ti wà lọ́mọ sáà wà zàmùzàmù wà sọ̀fà. àbí lẹ́hàrọ̀ mẹ́yìnì. bàbá wa gómìnà. bàbá wa gómìnà. olólùfẹ́ wa ni. olólùfẹ́ wa ni. pẹ̀lú bẹ́ẹ̀ ti fẹ́ràn wa sí. ọ̀rọ̀ ta látàdá sọ. وبالحرم مين امين ان من الاسوا تباني كي لوري مو بو لوفا مو با غومينا سورو الله او سي سي انتي مو في اوان اوتا لو وان بيبي انو وان وو ني غبه سالتك بالكتب التي من كنزلات بابا وي لسي انو وبالمرسلين للمنقذين من wọ́n kí ọlọ́lá jùlọ. wọ́n bí mọ̀rọ̀ sálínà. aláhà kìbàrọ̀. wọ́n fi sí iná mi náà balùwà. ẹni bá yòó bá anábì ò ní sọ̀fọ̀. wọ́n bí ilé ọ̀là máa ilé àmì lìnà bí ẹ̀lmì yẹn. táyé mú kejì wá. wọ́n bí ilé àwọ̀ lè yá yìí sálímì iná mi náà dàá wá. torí. gómìnà. gbogbo orí assignment ni wọn wà. bẹẹni. a kí gbogbo ẹyin ya wa. gbogbo ẹyin ya wa kì í. mo ti ká àwọn jòyè bukara chief of staff igbákejì wọn. mo kì í púpọ̀. yà ọba ṣèlú.
Yawa yalaja. Yawa yalaja. Otun yalaje. Otun yalaje. Gbogbo yin ni mo ki o. Ti ama ran ba nile ni mo ki wa. Alaga. Mo ki shitu wa. Egbo as mo ki pupo. Hajma Saud. Now. Salitu kabil kutubi lati miunka onzilati bil morsalina al mubezina min al bar ya wakwa dedeji mutu foko yinki weni to serve of adojo oku weni ODU wadada chon depo president ODU mufiki kabi esi oro ti mumbabo. Wa si ta di mu ta fi sakan si adura. Ta fi sakan si adura. Kilo si e? Kilo si e? Mo ki are Boba Jiro. Are Boba, Boba Jiro. Jiro. Mm, Boba Jiro. MSB. Mm. Chief Misbahuddin. Mm. Olani tan tun wa je Amiru ti Ami fun mi. Ti Ami fun ti wa. Al Imam Muhyiddin Islamic Foundation. Foundation. Salitu kabil kutubi lati miunka unzilat. Mo kan ya fa ten ta don joko lati jo e. Eni akiyin. Ha! E consider oni si dada. Insha Allah. Bo lo wi. Wa bil mursalina al muqizina min al balwa. Chief Olu. Kini kan be? Moki alaju Hassan honorable Hassan oyeleke oyeleke omo to naro inu jinro kan dada e ni pare amen naam salitu kabil kutubi lati miunka unzilat kabiyesi kabiyesi kini nkan ta mu lokun rukundudun mo nkan na si ju agbara lo nkan na si ju agbara bo yan ba lagbara tolorun ba yo nkan na ku agbara o tenisin agbara o tenisin bi yan ba yo ku o na ni adua o Allahu akbar e dakun e lo di madua o e lo di madua e dakun won ipa agbara eyan gba adua re gba ni won so adua gba ni egbo bo yan ba lagbara bi gidigidi tadua re ba gba yo mo seru ole ni o yo mo seru ole ni ole ni o mo ranse ti eku ole ni o mo ranse ti eku adua gomina lo gba be si wa yi be ni adua lo gba adua kabiyesi olofa lo gba be si wa yi be ni buguru adua lo gba adua wa lo gba won ba kadara wa di munu aye adua ni o gba adua ni o gba adua lo yari adua lo yari eje nkan kan marun tadua mo se tadua mo se ka wa se akan si adua ati ki quran meji Asbun Allah wa ni'mal wakeel atike 2 million atike million every year wa 1 million la ma ke million kokan la awa ri pe lodun ni ah olodun ti koju oro si aju Allahu akbar afika be afika be atun afi 1 million kun ayi 1 million kun dakun wo tan ni kin lo wa mu ni bi so le da joko le re ko pe abi million bi di re gan ma wo di de kan yi o di de kan yi ni won tin jeje mo le ri loni now se kaluku ti di bukata re wa eh dami lo be ni abe di wa esi gbagbo olohun o se wabi wabi ulama il amilina bi ilmihi jama egbo now olola giga julo ni Kwara state na joko Najoko yi. Se be ko? Be ni. Alhaj Abdukini Abdurrahman. Atarifu man lahu ismu. Atarifu man lahu ismu ka ismi. Ana Rahman. Ana Rahman. Fatilu buni tajidini. Baba Olosi, Baba Naibi, Baba Naibi, Awalu, Wakilu, Fakaru, Amiru Jish, Serkin Yaki, Serkin Yaki. Baba Mbuko Olorun, Omo Alijanna, eyin ni wobi oko, emi na Omo Alijanna le mi na. Abi. Atarifu man lahu ismuka ismi. Ana Rahmanu. Fatilu buni tajidini Nisoki Nisoki O wa mu adua lokun kunudun Yuridir Rahmana
okokori yonu olorun to down allah akbar because un to olorun fe ni ka ma yawere ka ma yawere ka sa ma se be pa ni lodo re ka ma bere ka ma bere olorun sanu mi olorun sanu ni ni wa dun pe ah ah otunde otunde gba gba njo to ba ti bere nkan lowo olorun mo ni o yari mo lowo allah akbar so olorun fe mo ni ba mu temi ti mo fun ba mu temi ti ba ko yoku ba ko yoku اتهزوا بالدعاء ادبي وتزداري وما تدري بما صنع الدعاء اونو تان فادوا سيري او تان فادوا او مان تادوا انسيني او مان تادوا انسيني ايو كوكو ما ري يونو اولون او كان ري بي بوغو نكان ري دي رورون بوغو نكان ري دي رورون bi nkan ba le de olorun si e de olorun si ha baba wa lo fagba lagba eni tun bo yi sihamul layli ajo sila na na ni la tukhti walakin la amadun ore walil amadun idha o ha eyan agbegbe ka bi si jina mi kin gbenu yin soro e ni wofa lasan اتهزوا بالدعاء وتزدريه بابا واغبا بابا لوفا ما تدري غومينا اغبغن بابا تشوكو با تي جو سي تفسيري ني لوجوجوما نا وا لاتي لو وان اي لوفا نا تين بابا اي لوفا ايفري دي لوجوجوما اها وما تدري بما صنع الدعاء tori ati lo le wa ma tadiri bima sona du'a o se jeri gumini a ma dayan lo iwapo be ni iwapo le won sare na ro te ma ke lomi yun ma wo na bi gba tin wa le ara si iro si ni npa sihamul layli ma gboju egbe kan la tukhti walakin yao la madan walil amadu idha service ni ko dan yen loni la amadan walil amadu idha kabiyesi mun egba mi laye marun marun asi elekeji elekeji dakun dakun iwo to ba gomina wa to mo konkele mo ko mo ko kale elekeji elekeji yatrudu shaytana allahu akbar e me pa iwo mo alejo wa laarin wa be ni waru ole ma se bo ti se dakun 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 atun folohun bi o afolohun bi o o ni sofo amina ati gbogbo wa amina asale keji ta dua ma se la dua ti wo kasiun to kasiun to nu won ma se lo fe lo sun yatrudu shaytan naam yo ma le sujina si o yo ma le sujina si o koda won eni osu oni kapa re eni won ba po lati bi desama o defeat won o bori won won ni kapa re adua ni o de sawon eni osu adua ni o de sawon eni osu won yi jawo abi ti an ba ri makan be ni ori to ju an lo tin ri asaba mi sana ni tin ri wahala asadu aloka pesu asadu aloka pesu mo ki ma mo koko ah ore wa pupo be ni naam atahazu bi du'a wa tazdari si yasin wa ma tadiri bima sana du'a igba te ni nso keta ile gomina le ti wa gbo to e gbo keta bi o da o ti deto si adura te ri adura ta ri won ta ba se nebi kan yuzilu le hamma allah ibanu je to mu o to npe ara ni mi yo si ku oni jona yo si ku allah wo to ba gba pe oni banu je kan tin bo finra tin bo finra pe allah o debi temi ro fe pin allah
Aisema. Aisema. Gomina le ninti ma fira labi aso. Labi aso. Ola isin ti ma se hanya ma. Weni. To ba daye kan ogboro je o ma tin si omo. Ogboro je kan ma ma. O ma te mara because ibi to si gbo omunu. Weni. Oya ma pa mara ni. Koda wa kan be e gboro gbopo re a. E gboro gbo. A ni so. A ni so. O le ye omi lara to lode. To lode. Won gboro mo. Won gboro mo. Bagan na ba ti lanu won ma tin ti o da bo ni. Won ma tin ti o da bo. On what on the like a lore mini over a pao over a pao or the sea like only Koda, what a jump out on Lola or go to my friend in your wallet. You get it, talk, cause I see Sati, who are lawyer, who are recording Pusoko, and Lara do a cool deal. I do go Barca, you do a cool, you do some about your love about your love. Tough your balance, you won't name her. Oh, name her. I did the quarter. Asi allow tanpe ni aso ni o le banuje lo aso ni o le banuje lo sana o si dan yan ko ma ni banuje ti o mo ni temi kaluku ni ti e n ka ku na ni ti e ai ba mo e wa le ni ti ba ifira labi aso ba ifira labi aso a pe allow kan fun inisin ka tu pe jale e pe nkan na pe olodun ti mo fe ni ti mo fe re jama e bun an Allah Oda Oda Iwo na wa le ni tin bo fira labi aso o le ni ba ti je sai lo ni elomi o je sari dan na elomi o je sari dan na o wa ekun mo ni bi eko o wa ekun mo ni bi eko mo fast ko so fun po ti lo bayi Amen. Allah kan ta fe pe iwo na ronun kan tin dun ole mi bismillah Allah Inu Olorun sin dun Inu Olorun ba dun ba se n pe yi ba se n pe yi Any kini to ma se kin to ni ma se mo ro pe tele mi debi ni elekerin abi e wa nigba to ba pe debi kan yaj libu risko allah hasiki re to ni lo hasiki re to ni lo se pe ile ota na tin je ile ota lo tin oni lohun si lekun fun allah amen se ko da keyan ma ni lari o ah eni ti o ni lari won je aye dun gbe ko pada ko pada aye soro gbe aye soro gbe ah o lowo lo o lowo lo won ran se to iku ni won ran se to fi ku ni o la ko yanu eni o ni daare ni ha nto lo so fun mi nisin ni pe lori asiki ni ka tun pe allah o ka si ba now e ba nwi jake daada allah Se ri ba se pe yi ba se pe yi eh mi se tolorun fun alo bayi eh ma bi now se n so yi tin fun alowo oko kun lo yin leisa leisa muslim and yushka allah akbar ko siru mi je ma pa e pe mi kin gbo dada e pe mi kin gbo dada asin tolorun fe ni ka ma pe o asin tolorun fe na ni ka ma pe asin ta ba pe mo ni jade asin ta ba pe mo ni jade awa ni kituni ma bi kituni ma bi e gbo yaksibul mahabata wal halawa to ba pe olorun daaye kan wo to je yefu yefu leyin tele o wa niyi o wa niyi o niyi o de ni apesin o de ni apesin wal halawa n to koro laye re yo wa dun n to koro laye re wa dun iwo to n wa n to dun laye re to fe ka ye re odun to fe ko kan oni allah allah Awon yo madaka ma se won to dun to ba hun La ilaha illallah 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 La ilaha illallah
nibi to pari si o po ama tori asiko wa to wa ni kini wa yurisu mahabbatan le to ba pe olodun debi kan to po olodun debi kan o wa jogun fe olodun o jogun fe olodun igba yen to se to fi ye ko pa ore yo amojuku ke ore mi ni gbogun to ba ti wonu fe asegbe ni to ba ti wonu fe o to ba wonu binu ojiya re eni aba fe ki lalebu e lalebu e gbo now eni aba fe ise kini e lalebu oro to mami o so to fi ti yare mole to ti yare mole omo mi o so ton bo moto o ton bo loko to ba fe dimo ka ma n to ba se ko ma dun mo olohun dun mo olohun tin winu e gbo a woli kan ni wo olohun ati se wa ji o je ise awon to yonu si beni o se won to ronu baba si se gan to yonu si ton yonu si mo kakun to dada o le mo si se e da o le mo si se a tun pe allah kan nisin a pe kan nisin olohun bi mo ti so owo itele olohun silekun le fere le fa ko asinu re ko asinu e jama en ta ba gba ti e ko le mo se e le mo se o kan mo binu lo na ni weni un ran ba o se da amen aba fe to ba yagbe ara ani tura re ni e ta fe wi nikan a fe ko olohun silekun le fere fa olohun silekun le fere ko asibe eni allah Jama wa a wa se zikiri lati fi gbe Gbanlawa ke otuba Anabi Muhammad sallallahu alaihi wasallam ninu oro to gba wa anabi ti Abu Huraira to gba lenu Anabi Muhammad sallallahu alaihi wasallam Olorun ni ana ma'a abdi idha zakarani wa taharrakat bi shafatahu taharrakat shafatahu oni eru mi nigbati ba npe mi o wa npe mi lowo itire wa ngbon ilallah olorun ni mo ti dodo re nigba na e tele mi akoko mo lo Olorun mo ti dodo re nigba na. E ti ka invite Olorun todo ara wa. Awon adura kan be to le beyan ko bo ori se. A fi ko fe na are so Olorun pe ti mo fe ni. Bo beyan yo gbagbe ti e na ti ba. Iyan wa lo mo ka ran ti mi ni ka ba. Ah! Olori jon. Abi? Olori ti re ni kini. Nibi ti asara mi ti bo ni di re. To ti bo ni e. Olori ran ti ara ide. Jama. A wa se mokanla. Si fokan ba le gbadura wa ti gba. Kabi si adura wa ti gba. Adura wa ti gba. E se amen. Amen. Fa'alam annahu la ilaha illa allah tiwo na ba lokan gidi o gba gbadura re ti gba oni gomina ba ti ma se pari adura ti wa lo fa lododun ni ta pari tafsir ana la pari tafsir a wa ni dokeji akan si adura because mo tin pe ti ai n ti pa mara ti fin wa po
orilede yin ni di adua state wa ni di adua eyin adari wa gan ni di adua egan ni di adua lara nta se loni afun nigeria nbe afun nigeria nbe olodun ji olojutu amen e se ami to amen e se kan na to kile dada amen eyin e ko le o fine amale njo e ni jo sun ni e ni jo sun ni nigeria njo njo ha rorun sun mo a rorun sun mo elekeji elekeji state wa ge tolorun da wa si tolorun da wa si e kwara state kwara state. State of harmony oludari wa lojoko yi oludari wa lojoko yi en tolorun ko ale lowo gomina wa ni gomina wa koni wo mo e lori amen me aparu ani ba se ami oni sofo amen en ten dari wa ni wo amen amen ona ma ogo mi na wa o amen amen ilu ofa tolorun wa da wa si tolorun da wa si abeo abeo olorun wo na da ko lu re se mi ofa la wa da ko lo bayi ofa la wa da ko lo bayi da ko bi to ti wa da ko bi to ti wa baba latada tun fe na ru atada alatada yin ni abi olorun abi olorun ilu enu kokan lo ma ji owo amen to ba si ami oni wo amen enu kokan na lo ma ji awo amen ibo tin bo lo kan yin election tin bo odo to su iko fi alokan bale e fi alokan bale olodun ma je orori ibu fun wa amen amen ma kere amen o fe se kutuba nu allahu akbar fauko kayin tele mo tedi almo tedi madiri الله للمظلوم خير مؤيد أنا باليقين وبالسلاح سافتدي بلدي ونور الحق يسطن في يدي Allah kulu mai Allah Ema wi Allah Allah kulu mai Allah Allah kulu mai Allah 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 Ewi dada Allah Allah Sis kulu mai Allah Allah Ewi Allah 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 kulu mai Allah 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 kulu mai Allah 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 kulu mai Allah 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 Akare Allah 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 Allah
Gomina wa lala julo ni ipinle Kwara wa ni ba ti wa ni bi te ba wo kan awon odi na wa si wa si won le nti ma sogbi fo ti e si n ba wa toju won te n ba toju won koda school won ni wa jule ke omi lo wa te tun se ko awon kini kan fun won bayi be ni e ri awon afoju na wa ti won ke Qurani be ni a jo se tafsiri ojojumo ni ojojumo ni be ti fe ki Kwara orinu ko mo se ni ti o ni wulo amen an eri ti an fowo ba soro se ri emi na ti fowo se ba be e won ba e won ba hun e wo tafsiri lo dofa ni palace kabiyesi ibe la won odi ti won gbo tafsiri won gbo tafsiri koda laipe ako nkan jo fun ako nkan jo fun a fun elebun fun lo nje nibi nibi adawo fun adawo fun awon awon afoju awon aro adawo fun afon ni nkan bi na nkan nibi awon akandanu awon akandanu tori kini awon ti won ori ba ti ri Allahu akbar won si para won won tun gba lati ma gba arin wa gba lati ma gba arin wa won wa tun gbegba abara won gbegba abara won ri nti won fi le puro ti won fi ni wulo laye amon won puro mo amon won puro mo e ri an anu regedem jamaa wa jamaa wa a se khutuba nisin a se khutuba nisin baba ti se ka mo lole ka mo lole e gbo dada naam baba ti se khutuba lati bo yalode won tele ani online owo adura won elo 20,000. Allah ma ba ti yalo de je. Amen. Je ma be dada. Amen. E te wa fun khutuba. Nka ku. Ta ba ti se tan kaluku no se sara re. Nka ku no se sara re. Bismillahir Rahmanir. Amen. La umma salnaka bi haqqi la ilaha illa Allah. Amen. Wa bi hurmati la ilaha illa Allah. Amen. Wa bi malakuti la ilaha illa Allah. Amen. Wa bi jabaruti la ilaha illa Allah amen wabi rifati la ilaha illa Allah amen wabi sharifati la ilaha illa Allah amen wabi shari'ati la ilaha illa Allah amen wabi shu'uni la ilaha illa Allah amen wabi ala ila ilaha illa Allah amen wabi diya ila ilaha illa Allah amen wabi latwaifi la ilaha illa Allah amen La ilaha illa Allah. Amen. Bitatuhu bilhu Amen. La umma la da fa lima qadita. Amen. Wa la mana lima atita. Amen. Taf'al fi mulkika ma tasha. Amen. Wa takun fi khalqika ma turidu. Amen. Ma sha'a la quwwata illa bika. Amen. Ya arhamar rahimin. Ya rabbal alamin. Wa la fatiha. Barika alhamdu. Lillahi Rabbil Alamin Arhamani Arrahim Maliki Yawmiddin Iyyaka Na'budu Wa Iyyaka Nasta'in Ihdina Siratal Mustaqim Siratal Ladhina An'amta Alayhim غَيْرِ الْمَغْلُوبِ عَلَيْهِمْ وَلَا الضَّالِّينَ آمين gbogbo aniyan ti gomina da olorun ba mo lole ase amina wafukakuyudi ya rahimu bi rahmatin gbogbo en to ba ni ekan to de mele chain to de olorun ba tu nisin nisin wa atifu alayya oya to fo mo jamala